Kan ni abẹ́ pẹ̀rẹ̀ wá sí lórí ẹ̀. Àkíyèsí kan lápẹ̀rẹ̀ wá sí lórí ẹ̀. Olóhùn tí a yìí fẹ́ wí ni Allahumma. Allahumma. Innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Warhamna waghfir lana warhamna. Gbólóhùn yìí ìyá náà fẹ́ wí. Tí Ọlọ́run kádàrá borí wí dání. Ọlọ́run kádàrá pé kí alẹ́ rí wí. Àwọn bó ti wí. Àwọn bó ti wí. Tuhibbul afwa. Tuhibbul afwa. Fa'fu anna. Fa'fu anna. Ó wà ní ìyá náà. Tuli Tuli Afwan. Allah. Ibo ti wí gan. Allahumma innaka afuwwun Tuli Tuli Afwan fa'fu anna. Kó sọ ìnáka sí. Ó lo ní Tuli Tuli Afwan. Allah, Tuli Tuli Afwan. A rí àwọn èèyàn tí wọ́n gbé kí. Ara àwọn èèyàn tí wọ́n gbé kí. Kìí sọ̀rọ̀ yẹ̀yẹ́, kìí sọ̀rọ̀ àwàdà pẹ̀lú ààyè ibi tí ìyá náà wà. Inú ìyá náà dùn bí ààyè tí mo dé yìí ni màmá pé mo lè débẹ̀. Ó náà wá wò pé kí lóun ló fi bá ọba tó dáhùn sọ̀rọ̀. Ọ̀rọ̀ wá di Tuli Tuli Afwan àti Fájúmí nílàlé bí ìyá náà ti ń wí. A máa kíyèsí méjì ni àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀. Ó yẹ sí pé ọ̀rọ̀ ẹ̀sìn ò yé wọn rárá. Tí wọ́n sì sáré àti wá mọ̀ ń pa ẹ̀sìn. Kó wá náà ní sáré Mẹ́kà. Tá a bá ń sọ̀rọ̀ nípa òpó ẹ̀sìn Islam, márùn-ún ni. Tá a mọ̀ sí qawaidul Islam. Qawaidul Islam khamsu wajibat. Òun làbá sọ lórí pé àwọn òpó ẹ̀sìn Islam táwọn yẹn tó jọra yẹn khamsu márùn-ún ni o. Wa hiya shahadatani shartul baqiyah. Ṣẹ́gbọ́n tó sọ wa hiya shahadatan. Òun ló wá ń jẹ́ shartul baqiyah. Ẹlẹ́mi ò mọ̀ bí pé tóun lè bá yí gbáwẹ̀, tóun lè lọ Mẹ́kà, tóun lè ṣàgbá. Nọ́mbà 1 tó yẹ kó kọ́kọ́ gbàbẹ̀ wọlé ní àṣà àdẹ̀tàn. Wa hiya shahadatani shartul baqiyah. Náà ni kó kọ́kọ́ wí kẹ́límà la ilaha illallah Muhammadur Rasulullah. Muhammadur Rasulullah. Àkọ́kọ́ nù. Summa salatu. Àmọ́ wa tó o bá ní tó o kí wí pé gbólóhùn yìí tó sì gbàgbọ́ pé la ilaha illallah Muhammadur Rasulullah tíyẹn ò bá ti ṣáájú gbogbo tó lè wù kó o máa ṣe tá a bá ti yọ eléyìí kó bẹ́ẹ̀ o lè rí ládáwájú Ọlọ́run. Wa hiya shahadatani shartul baqiyah. Òun ló jẹ́ májẹ̀mú fún gbogbo àwọn yòókù tí wọ́n máa tẹ̀lé. Summa salatu wa zakatu fi qitaa. Wọ́n wá ku àsọ̀lá irun. Summa Àwọn salatu. èèyàn wọn kì í jẹ̀rán àti kírun ó sì ń jẹ̀rán Mẹ́kà. Mẹ́kà ló ń sáré rẹ̀. Mẹ́kà lóòótọ́ nínú àwọn òpó ẹ̀sìn Islam ni. Àmọ́ òdu àti kírun. Bí irun bá bọ́ kì í bọ̀ nínú jẹ́. Mẹ́kà tó rí lọ ní ọ̀gbádùn. Irun sì ju Mẹ́kà lọ. Summa salatu. Torí pé ọ̀nà tó fi mú irun ju à ń lọ Mẹ́kà lọ ni pé àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ bí ọ́ náà ní irun. Summa salatu. Ó jẹ̀rán kó fẹ́ lọ lè bójú kan bí tí wọ́n ń ṣe ànẹ́bì sí àmọ́ ìrún tá ànẹ́bì yẹn mú wá bá ọ òkì. Summa salatu. Ó jẹ̀rán pé mọ́ṣáláṣí ànẹ́bì ní Mẹ̀dínà mẹ́láṣí ti dẹ yóò bá gan tàdúgbò rẹ̀ gan ọ̀wọ́ bẹ̀ kí o. Summa salatu wa zakatu fil qitaa. Àfọlá irun kíkí ẹlòtọ́ kọ́rin nígan ò mọ̀ irun kí o sì ń lọ Mẹ́kà. Summa salatu. Ọwọ́ adé Mẹ́kà ọmọ lọ lè sùn lótẹ́ẹ̀lì. Summa salatu. Nínú àwọn òkú ẹ̀sìn tó yẹ ká mójútó ìrun jẹ́ kan o.
والزكاة ẹ̀rí àzàká káyọ̀ zàká ó ní àdúgbò èèyàn kọ́ ni yóò láǹfààní àti yọ zàká tá a máa ń yọ nígbà tí ọdún kan bá ti yípo lórí owó tó fi pamọ́ àtàwọn dúkìá mi tí zàká wọ̀. amárùn kíkí àti tálíkà tó lówó ni fún egbowó lọ́wọ́ yẹn kó tó wọn náírà sí pé tó bá fẹ́ gáàsù báyé báyìí lọ sàn dandan sì kọ́ ni wọ́n ní gáàsù bá gbogbo owó àdúrà lẹ̀ káwá ní pípa àti olówó ní ìpínlẹ̀ náírà sí fún egbowó lọ́wọ́ yẹn kó tó kí zúrì káwá tó bí yàtọ̀ owó tí ò sí lọ́wọ́ mi ni ò jẹ́ kírun wọn gbórí pé gbèsè mi ti pọ̀ fi sabilillahi àmọ́ zakat nǹkan nìyóò náà. والصوم bẹ́ẹ̀ ni àwẹ̀ ẹlòmí ò tún gbàwẹ̀ Ramadan nàfà. والصوم nígbà tó gbàwẹ̀ kò bá ọ́nú jẹ́ ogírun kò bá nú jẹ́ ọ̀wá ní Mẹ́kà lọ ọ̀n bá nú jẹ́. kán ni wọ́n ń sáré Mẹ́kà kò sáré àti kírun. kán ni ń sáré Mẹ́kà kò sì gbàwẹ̀. ó ń jọ̀sán. ọ̀pọ̀lọpọ̀ náà ní máa ń wá lọ́bẹ̀ yẹn tí ò mọ kí ni wọ́n ń lọ lè ṣe lọ́wọ́. ọdún àkọ́kọ́ táwọn àkọ́kọ́ ọdún 2019 ní hòtẹ́ẹ̀lì táwà àìmọye àwọn èèyàn lẹ́rìí tí wọ́n kàn sùn onídé onílọ́nù haram oníṣèkán ẹlòmíì sì ní ìdébẹ̀ ta ìdébẹ̀ báyìí dé kò tí ìwádìí fẹ́ ẹ dákun níbo ni Kaaba wà ẹ dákun níbo ni mẹ́ránṣẹ́ ànẹ́bí wà ẹ dákun níbo ni wọ́n là nẹ́bí tí wọ́n ti jagun wúdù kò wádìí àwọn àyè tó pàtàkì wọ́n ń sọ̀kalẹ̀ ẹnu pléènì báyìí dákun bo ni wọ́n ti ń ṣe yìí. ثم الصلاة والزكاة في القطاع والصوم والحج على من استطاع والصوم والحج على من استطاع. ẹ wá wọlú ìyá tí ń ṣe tùlítùlì Afwan yìí nìsín kò máa wí jù bẹ́ẹ̀ lọ kò lè wí kọjá bó ti wí yẹn torí kì í ṣe kókọ òun náà ń gbọ́ ni. ó lè má la ó lè má ké Kùránì ó lè má ké kankan ẹlòmíì gbogbo ẹ̀sìn rẹ̀ ó kàn mú lérè pé ni kò kọ pé àfáà ẹ̀dá kù bò ni wọ́n ti ń wí eléyìí. ẹ̀rí pé àwọn tó máa ń gbìyànjú lọ sí àì wọ́n pe kíní kan ní wọ́n máa ń lọ fún ìdánilẹ́kọ̀ọ́ wọ́n máa ń lọ fún sẹ́mínà bóyá ẹ̀ka ẹ̀ẹ́dẹ́jì ẹ̀mẹ́ta tí wọ́n máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ mẹ́. ẹlòmíì gba ìsìláàmù ní èyí ó sì lọ sí Mẹ́kà lọ́sẹ̀ tí ń bọ̀. ọ̀pọ̀lọpọ̀ kódà ní kìrìsìtẹ́nì ti ń lọ Mẹ́kà ó sì fi ṣàhádà lẹ̀ la ilaha illallah sínú ọ̀rọ̀ rẹ̀ Muhammadu Rasulullah sínú ọ̀rọ̀ rẹ̀ èrò kíkí ò sínú ọ̀rọ̀ rẹ̀ ó kàn lọ fún àmọ́ ìyá tí ń ṣe tùlítùlì Afwan yìí àkíyèsí tá a fẹ́ pè àwọn èèyàn sí ni pé ọ̀rọ̀ yẹ̀yẹ́ kọ́ torí gbogbo nǹkan ní Nàìjíríà yìí a máa ń sọ di kọ́mẹ́dì ni mo ti láwọn nǹkan náà ìwọ tó máa ń wí tí wọ́n náà wá ń ṣe tùlítùlì Afwan tó rò pé ó fẹ́ fi máa pa àwọn èèyàn lẹ́rìn ó ti ń ṣe lọ́wọ́ nìyẹn kódà ìyá tó wì yí gan àníyàn pé kò máa ń wí jù bẹ́ẹ̀ lọ ló fi wí Ọlọ́run bá lè gbàdúrà rẹ̀ àníyàn pé mo fẹ́ tún un ṣe pé bí wọ́n ti ń wí ní kìí ṣe tùlítùlí kìí ṣe fájúbírí làlé àyèmáyé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa mí náà tẹ́ kí wọ́n ti dàgbà tẹ́ kí wọ́n máa ń pe tó wà pé àzìdàgà fúru láàyè àzìdàgà fúru láàyè àzìdàgà fúru láàyè àzìdàgà fúru láàyè. wọ́n mọ̀ wá wò pé màmá wọ́n tó máa ń ná kàlí kan pé wọ́n wọ ní kẹ́sùrọ̀ tó mọ̀ ló wà ń bẹ̀ tí wọ́n bá ti mọ ìdájọ́ rẹ̀ ò gbọ́dọ̀ wọ́ kẹ́sùrọ̀. ọ̀pọ̀lọpọ̀ mí náà ni ó máa pe nǹkan míì tí ó máa pe kó tó máa ṣe àdúrà kan pé àdúrà báyìí mo máa ń ṣe o bí mo ti máa ń wí ní ẹ bá mi gbọ́ tó lọ bẹ́ẹ̀ kí ló máa wí. Astaghfirullah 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 Astaghfirullah. ẹ ṣe astaghfirullah ni pé astaghfirullah ẹ̀jẹ̀ kan náà ló tún ṣe fún oró pèpèkúpè
ìyá tùlítùlí ìké wá ṣe pé a máa wá fi ṣàwàdà a máa wá fi káàkiri kúìn a máa fi ṣe kọ́mẹ́bí tí wọn náà máa wá wí bẹ́ẹ̀ tó bá ti wí bẹ́ẹ̀ o bóyì bá ìsìláàmù rẹ o. ẹ má bì ìyá yẹn pé kílé tẹ wí bẹ́ẹ̀ lónìí bóun ti mọ̀ ẹ́ wí nù àfi kí wọ́n tún ẹnu rẹ̀ ṣe. torí náà àkíyèsí ni pàápàá jùlọ ká tún gbẹdẹ wá sí àkíyèsí gbogbo àwọn tí a bá ń kó lọ sáà láwọn ìyá yẹn náà tọ̀ gbólóhùn báyìí ní tẹ́ bá fẹ́ wí tẹ́ bá ti mọ̀ ẹ wí nǹkan báyìí ó rọrùn fún yín. àmójúkò nìyá wá ló fi ní Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Ọlọ́run lè wò pé tó àpòsì tí wá wí o lè má rí wí o àmàníyàn tó fi wí ọkàn rẹ lọ́hùn nínú ọkàn rẹ ìwọ tó tẹ wàá mọ̀ wí dáadáa gan tó ẹsẹ̀ pé tí ń bẹ lọ́kàn rẹ tako tó ń jáde lẹ́nu rẹ gbọ́. ẹnà fún wa torí náà ìyá máa ń tún ẹni tó bá ṣe mistake ṣe ni a kì í fi wọ́n ṣe yẹ̀yẹ́. then àwọn tí wọ́n lọ Mẹ́kà tó jẹ́ ní Ọlọ́run àyè tí kó wá ń jẹ̀rẹ̀ fóun fẹ́ dé ni àmọ́ nínú àwọn òpó ẹ̀sìn Ìsìláàmù Mẹ́kà kọ́ ni wọ́n fi ṣe number 1. ó ti jẹ́ ẹni tí máa ń sin lọ́hùn tí máa ń kírun tí wí kẹ́lìmà la ilaha illallah tí ń gbààwẹ̀ Ramadan dáadáa. ẹlòmíì sì ni ó lè má máa ṣe àwọn nǹkan wọ̀nyí dáadáa tí wọ́n gbà tó bá lọ sọ́ọ̀hún tó bá dé ìbẹ̀rù yẹn ó tún wá lékún lọ́kàn pé kò sí tó dàbí Islam. ẹlòmíì tí ọ̀hún dé wá dẹni ìmọ̀nà ni gbà tó bá rí bẹ̀ tó rí onírànrẹ́ yẹn tó rí àwọn àyè kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ náà bá wù. torí náà ẹ dákun gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ wà ń bẹ̀ yóò dàgbà ju mímọ̀ lọ. wọ́n tó ti ké wọ́n náà máa ké díẹ̀díẹ̀ ọ̀dà bẹ́ẹ̀ bá tún fi lógàtul Qur'an èdè al-Qur'ani tí ń ṣe èdè lábáwá kò sí ìtọ́lọ́ wọn bá òkọ́ ó bá sọ Ìgbò Ọlọ́run gbọ́ bọ́ sọ Haúsá Ọlọ́run gbọ́ bọ́ sọ Tápà Ọlọ́run gbọ́ bọ́ sọ Ṣáínà kò sí ìtọ́lọ́ wọn bá òkọ́. àmẹ́dẹ̀ olólọ́lájù òun náà ni èdè al-Qur'an. látara bẹ́ẹ̀ ẹ̀yẹ kọ́ o ẹ̀yẹ má bá wọn dá sí àwọn kan ṣe tùlítùlí ọ̀rẹ́ nìkan náà ó kọ́ sórí gbẹ́sùgbẹ́gbẹ́ tó apù tùlítùlí àsìkò yìí yóò tù wá lára wọn ti sọ dáwàdà ẹni tó wí ò lọ sọ́ọ̀mù lọ lè ní ṣàwàdà ìdùnnú àti pé èwú náà fẹ́ bọ́ba tó dáhùn sọ̀rọ̀ Ọlọ́run ló tún wá dáa tó tún wí sáyé bí ọ̀bá wí káwé èèyàn gbọ́ bọ̀ láti mọ̀ pé tí àìfi wí tipẹ́tipẹ́ lù ìwà wí tẹ́lẹ̀ táwọn èèyàn fẹ́ tí bọ́dí tí ó dá mi lójú pé ìyá náà ti rí bí fídíò yẹn ṣe go viral ó ti wá go viral yẹn ara àwọn tí ó ti pè é kódà ó dá bàbá rí àwọn tí wọ́n mọ ìyá náà Mẹ́kà kó tó kò ní Mẹ́kà kí wọ́n pè é láàrin ìṣẹ́jú mélòó kan wọ́n tú kíní yẹn wọ́n tú connection yẹn ṣe fún kí ìyá yẹn tún wá tú fídíò ní ìṣe kó wí fún gbogbo ayé kó tó kó lu Mẹ́kà yẹn àwọn kan ṣáà ni wọ́n kó wọn lọ àwọn kan ṣáà ló bá lọ káwá kìkì màmá eléyè ọ̀gẹ́ ṣe tùlítùlí o báyìí ni nǹkan tí wọ́n wí bí wọ́n ti ń wí ní káwá tírẹ́nì ẹ̀ ìyá yẹn ó sì gba ẹ̀kọ́ wọ́n ní màmá ẹ wá tún wí fáyé. ntí yẹn ò bá mà ó yàtọ̀ sí ntí yẹn mà tí wọ́n á ń ṣe ìfẹ́ ẹnu látara bí gbogbo àwọn èèyàn wa tí wọ́n lọ ọlọ́mọ́sàbà darí wọn dáadáa. ọlọ́mọ́sàbà darí wọn dáadáa. ọlọ́mọ́sàbà darí wọn dáadáa. gbogbo àwọn tí wọ́n mọ tíráàmù lọ́dẹ ọdún kó bì kan pọ́sibì kan ọlọ́run mọ́sàbà bá lọ rẹ̀ ṣọ́ gbogbo wọn ọlọ́run Qur'an azim ẹ̀ ṣe ábínà dáadáa ní. lábẹ́ni mọ̀wúlánà Sheikh Adam. láti sọ pé àwọn ni wọ́n ti máa ń da ní wákàtí pẹ́tipẹ́ bí mùsùlùmí tí ń polóòkè. ẹni tí kò wá tó àgóní gẹ́gẹ́ àti tàbí sílẹ̀ alólùfíà ọlọ́dún ìṣọ́.